ẹ jẹ́ kí n máa fi àsìkò yìí kí n máa fi kí gbogbo wa pátápátá pé àtúkù ti ìsinmi ọjọ́ òní lágbára Ọlọ́run Olódùmarè ẹ̀mí wa yóò ṣe ọ̀pọ̀lọpọ̀ rẹ̀ láyé. Bákan náà òun mo dúpẹ́ lọ́wọ́ gbẹ̀yìn olólùfẹ́ mi pátápátá. Wọ́n ní ènìyàn òun láṣọ mi. Mo dúpẹ́ lọ́wọ́ yín fún ìfẹ́ ọlọ́kanòjọ̀kan tí gbogbo yín tẹ́ fi hàn sí mi Abíọ́dún Ọmọláwuyì lágbára Ọlọ́run Olódùmarè àní sú ara wa o. Lórí ìwé ìtàn Soara tá ń kà lọ́wọ́ bẹ́ẹ̀ bá gbàgbé ó ti tó bí ọjọ́ mẹ́ta kan tí mo ti ń kéde rẹ̀ wípé ó wù wá ó jẹ́ wípé ìwé ìtàn náà yóò di títẹ̀ tí ó jẹ́ pé tẹrútọmọ òun yóò láǹfààní láti lè rí ìwé náà kà. Ọ̀pọ̀lọpọ̀ èèyàn òun ló ti ń pè mí wípé ọ̀nà òun ní ká gbégbà bóun ní ká ṣe ṣe tí ìwé náà yóò fi di títẹ̀ torí àwọn faramọ́ pé kí ìwé náà kò di títẹ̀. Mo dúpẹ́ lọ́wọ́ gbogbo yín pátápátá. Mo dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin tẹ́ ń gbà mí nímọ̀ràn lọ́lọ́kanòjọ̀kan wípé báyìí ní ká ṣe rìn báyìí ní ká ṣe rìn. Bẹ́ẹ̀ náà ni mo dúpẹ́ lọ́wọ́ ẹ̀yin tẹ́ ní kí n fi account number mi síta lórí fọ́nrán. Bẹ́ẹ̀ bá ti mú fídíò yìí ẹ rí tí nǹkan kan kọjá lábẹ́ fídíò yìí account number mi òun ló wà níbẹ̀, ẹ̀rọ ìbánisọ̀rọ̀ mi àti email address mi náà wà níbẹ̀. Ẹni tó bá fẹ́ pè mí tàbí tó fẹ́ bá mi tó ní nǹkan kan tó fẹ́ bá mi sọ lágbára Ọlọ́run Olódùmarè àní súra wa o. Lára ẹ̀yin olólùfẹ́ mi tó jẹ́ kí n mọ̀ wípé ẹ nífẹ̀ẹ́ mi Ọmọláwuyì nínú ní tòótọ́ pátápátá. Méjì nínú àwọn olólùfẹ́ mi ni wọ́n ti kà sí mi tí wọ́n sì fowó ránṣẹ́ wípé iye táwọn ní lágbára ní wípé àwọn fi eléyìí àwọn náà fi lọ́ǹchì ìwé tí àkọlé rẹ̀ ń jẹ́ Soara èyí tá à ń kà lọ́wọ́. Mo dúpẹ́ lọ́wọ́ ọ̀gbẹ́ni Adélàní Babalọ́lá aka Mickey. Bàbá báyé bá ń jáyé ẹ̀ ní parẹ́. Bákan náà òun ni mo dúpẹ́ lọ́wọ́ alàgbà Rilwan Púpọ̀ọlá. Bàbá yìí náà àwọn náà kàn sí mi wọ́n sì fún mi lówó tó lówó ra pé àwọn náà fi eléyìí àwọn náà fi lọ́ǹchì ìwé lágbára Ọlọ́run Olódùmarè ẹ̀ ní wárìtì nígbà kọ̀ọ̀kan o. Àwọn bàbá mi mọ́nímọ́ní àwọn bàbá mi mọ̀yàmọ̀yà. Ifá kan ní kéńgbè òun ló so bí àdódàgbà ológun ṣẹ̀ṣẹ̀ òun ló so bí ẹni fi hàn méjì kanra wọn adíá fún ọ̀wọ̀n èyí tí yóò rere méjì lóòjọ́. Wọ́n ní kọ́ wọn òrúbọ wọ́n ní púpọ̀ ní èrè rẹ̀. Ìgbà tó wọn òrúbọ tán kọ́ lọ́wọ́n ló bá bẹ̀rẹ̀ sí ní èrè gbogbo pẹ̀lú àṣẹ Olódùmarè. Pẹ̀lú ìmùlẹ̀ àwọn tó Olódùmarè kó lé ayé lé lọ́wọ́ ọ̀gbẹ́ni Adélàní Babalọ́lá aka Mickey àti bàbá mi alàgbà Rilwan Púpọ̀ọlá pẹ̀lú àṣẹ Olódùmarè ẹ̀ ní wárìtì nígbà kọ̀ọ̀kan o. Ànẹ́mọ̀ntà lára ànẹ́mọ̀ntà jèrò ẹ máa ní àlékún eré gbogbo ni o. Ògìrìsákọ̀ ìráhùn ìdí ògbólógbò àkùkọ wọn kì í ráhùn igbe orí láṣẹ Ọlọ́run Olódùmarè ẹ ní ráhùn eré gbogbo nínú ayé gbogbo tẹ́ bá ń fẹ́ ń lọ Ọlọ́run Olódùmarè yóò máa ṣe fún yín o ẹ ní wọ́wọ́ tì nígbà kọ̀ọ̀kan. Mo dúpẹ́ púpọ̀ lọ́wọ́ yín. Ṣé ẹ gbàgbé ibi tá a bá ìwé ìtàn Soara dé? Soara ọkùnrin mẹ́ẹ̀ẹ́dọ́gbọ̀n. Ẹ rí wípé Soara ti wọlé ẹjọ́ lọ nígbà tí wọ́n ń dájọ́ fún àrígbábuwó mẹkáníìkì. Soara sì ti gba ìdájọ́ lọ́wọ́ adájọ́ àgbà ó ní òun ò dájọ́ náà báyìí. Ṣé gbàgbé ìdájọ́ tí Soara dá? Lẹ́yìn tí Soara dájọ́ rẹ̀ tán Soara mọ̀ fàgbọ́n yọ lábẹ́ aṣọ. Ṣé ẹ rántí pé ó kọ́kọ́ ní kí wọ́n bá ń kí bàbá òun àìkán bá ń kí màmá òun ni wọ́n bá dọ́rùn ó tún wá wò pé ìsọkúsọ wo ló ń sọ. Kò lè jẹ́ ọ̀run tí ìyá òun lọ nírú àwọn ẹni bíi làwọn náà ó lọ ó wá ní kí wọ́n kúkú bá ń kí ọ̀gá wọn bí wọ́n bá dọ́rùn. Ibi arókò tì sí ibẹ̀ náà la máa ń fàbọ̀ sí ibi tí mo ti parí ibẹ̀ náà ni mo padà sí. Ó yá ẹ wá nǹkan fìdílé o ẹ kí sáwọn aládùúgbò yín ẹ máa bá mi ká lọ. Ẹ jẹ́ n sún sẹ́yìn díẹ̀. Soara yọ ìbọn lábẹ́ aṣọ ó sì nà á sí adájọ́ àti mínísítà ó ní bí ẹ bá dé ọ̀run ẹ bá mi kí ìyá mi. Ẹ gbọ́ ná irú ìsọkúsọ wo ni mò ń sọ ná? Ìwà ẹ̀yin wọ̀nyí kò lè jẹ́ kí ẹ rí ìyá mi. Bí ẹ bá dé ọ̀run ẹ bá mi kí ọ̀gá yín ni. Àwọn méjèèjì bẹ̀rẹ̀ sí ní rawọ́ ẹ̀bẹ̀ pẹ̀wù ní ìbádún lọ́wọ́ Soara tó sì pa àwọn méjèèjì kú fínfín. Gbogbo àwọn tó wà níbẹ̀ òun ló káraró ẹsẹ̀kẹsẹ̀ òun ni Soara àti àwọn ènìyàn rẹ̀ jáde lọ. Bí wọ́n ti lọ tán òun ni gbogbo àwọn tó wà nílé ẹjọ́ fọ́n sí ìta ẹni orí yọ òdìlé. Soara ń jáde láti inú ilé rẹ̀ sí ìta. Bí ó ti jáde síta ló ti ilẹ̀kùn pa tó sì yọ kọ́kọ́rọ́. Bí ó ti dé ìdí ọkọ̀ ní ìta àwọn tó kù rẹ̀ wọ́n ti wà nínú ọkọ̀ ní tiwọn. Ó ní Àjàyí ìwọ sọ̀kalẹ̀ ní tirẹ̀. Àjàyí sọ̀ nínú ọkọ̀. Soara kọjú sí kúlóṣó ó ní ẹ̀yin ẹ máa lọ ní tiyín a ó bá yín lọ́hùn-ún.
Kúlúṣò wulẹ̀ béèrè pé kí ló dé tó fi sínú ọkọ̀ tí wọ́n sì jáde lọ. Àjàyí ní ṣé kò sí nǹkan o Soara. Soara ní àwọn ènìyàn ti máa ń ròyìn ohun tí ojú àwọn tó ń wọ ọkọ̀ èrò ní orílẹ̀-èdè yìí máa ń rí, èmi náà mo fẹ́ fojú rí i. Ìyẹn dá Soara, a tún lè ti ibẹ̀ gbọ́ àwọn àṣírí kọ̀ọ̀kan nípa àwọn tó ń ba ìlú yìí jẹ́. Òpùrọ́ Àjàyí, jẹ́ kí a tètè máa lọ sí gáràjì ọkọ̀, ọjọ́ ń lọ. Àwọn méjèèjì sì jọ jáde lọ. Ní gáràjì ọkọ̀ tó ń lọ sí Ìbàdàn kan ṣẹ̀ṣẹ̀ lọ ni àwọn Soara dé ibẹ̀. Níwọ̀n àgbà tí kò sí èrò kankan nínú ọkọ̀ tó kàn láti gbé èrò, àwọn méjèèjì jókòó ti ara wọn ní iwájú ọkọ̀. Ẹnìkan bẹ̀rẹ̀ sí ní pe èrò sínú ọkọ̀ tó lè gba èrò 22 ní ẹ̀ẹ̀kan ṣoṣo, òun ni ọkọ̀ náà. Èrò bẹ̀rẹ̀ sí ní wọlé ní wìtìwìtì. Láàárín 30 ìṣẹ́jú ọkọ̀ náà ti kún. Obìnrin 14 òun ló wà nínú ọkọ̀ náà. Wọ́n gba owó ọkọ̀ lọ́wọ́ gbogbo wọn. Dẹ́rẹ́bà wọlé sínú ọkọ̀ síná, ó sì ń pa fẹ́ẹ́ lọ sí ọ̀nà Ìbàdàn. Dẹ́rẹ́bà ọkọ̀ náà fi rẹ́kọ̀dù kan sí. Rẹ́kọ̀dù Túnjí Oyèlànà ni. Soara dijú mọ́rí, ó bẹ̀rẹ̀ sí ní fi ọkàn kọ orin náà tẹ̀lé báyìí. Ìbàdí àrán o, ìbàdí àrán o màmí, ọmọ níkẹ́ àtàtà rọra máa gbẹ́sẹ̀ o. Ìbíní nílé màmá ẹ, ọmọ níkẹ́ o, ọmọ níkẹ́ àtàtà rọra máa gbẹ́sẹ̀ o. Ẹ̀gbá nílé bàbá ẹ, ọmọ níkẹ́ o, ọmọ níkẹ́ o, rọra máa gbẹ́sẹ̀ o. Soara rọra rẹ́rìn-ín, ó rò sínú pé ìbàdí àrán ìbàdí ìlẹ̀kẹ̀ tó fẹ́ kó bá arígbábuwó, ìran ń bẹ nínú ayé yìí sá. Ohun tí ẹnìkan fi owó wá, ẹlòmíràn a sì rí i lọ́fẹ̀ẹ́ lófò. Ohun tí ẹnìkan fi owó rà, òun ni ẹnìkan ń sá fún. Ṣùgbọ́n ká má purọ́, ìfagídí òun ni arígbábuwó kó pẹ̀lú ìyàwó rẹ̀ yẹn. Soara tún fi ojú inú wo ìdúró ìyàwó arígbábuwó. Ó rẹ́rìn-ín, ó ní kò sí ẹni tí ohun tó dára wù ní tòótọ́, ṣùgbọ́n ẹni tó bá fẹ́ gbé ilé ayé yìí ní ìrọ̀rùn àti àlàáfíà, kí irú ẹni bẹ́ẹ̀ kó gbà bí Ọlọ́run bá ṣe dá òun, kó sì jẹ́ kí ohun tí Ọlọ́run bá fún òun kó jẹ́ kó tẹ́ òun lọ́rùn. Bí bẹ́ẹ̀ kọ́, orí kó jẹ́ tèmi òun ni Olúwa rẹ̀ yóò kú sí. Kò sí ohun tó yára pani bí àìní àmójúkúrò. Ẹni tó bá ní àmójúkúrò kò mọ oore tí Olódùmarè ṣe fún òun. Ọ̀pọ̀ ọkùnrin yóò fi yán sílẹ̀ nínú ilé, wọn ò lọ máa da ọkà láàmú ní ìta. Wọ́n ti gbàgbé pé ikú ń bẹ lápòpọ̀ ìtàn obìnrin. Ọlọ́run, èmi dúpẹ́ tèmi o. Túnjí Oyèlànà ti parí orin tó ń kọ lọ́wọ́. Ó ti mú orin mìíràn kí Soara tó tún máa fi ọkàn bá a lọ. Ó gbọ́ tí Túnjí Oyèlànà tó ń kọrin báyìí pé good morning sir, adúpẹ́ mo gbóyìnbó. Good morning sir, adúpẹ́ mo gbóyìnbó. Èdè òyìnbó kìí ṣe ti bàbá mi. Wọ́n ní ń pe katapila eyín 3 fò sánlẹ̀. Mo sọ òyìnbó títí mo gba sáàbù kéètì. Ajẹ́kó láṣẹ ti ẹ̀ lábìsí. Good morning sir, adúpẹ́ mo gbóyìnbó. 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 Oúnjẹ òyìnbó kìí ṣe ti bàbá mi. Òyìnbó mu tí bàbá mi mú kọ. Ṣé bó mi gbígbóná ní gbogbo wájọ mú mi. Soara mi orí, ó rò sínú pé Túnjí Oyèlànà ó ń kọrin ọlọ́pọlọ. Ó yàtọ̀ sí àwọn orin tí ò lórí tí ò nídìí tó jẹ́ pé ìhòòhò obìnrin òun ló dálé tá à ń gbọ́ lóde òní, àti àwọn tó jẹ́ pé gbogbo ìwà ìbàjẹ́ tó ń bẹ láyé pátá òun ló ń kọ́ni tí àwọn ènìyàn ń gbọ́ báyìí. Ó rò pé kò sí ohun tuntun tí àwọn òyìnbó ń ṣe tí àwọn bàbá wa náà ò ti máa ṣe kí àwọn òyìnbó tó wá sí ọ̀dọ̀ wa ní tòótọ́. Ó kàn jẹ́ pé a ò ka tiwa kún nǹkan ni. Ó ní a dàbí ìran àwọn àgàtú tó jẹ́ pé ohun tí a bí wọn mọ́ kì í wù wọ́n, tẹni ẹlẹ́ni òun ló ń yá wọn lára.
wọ́n ti rin ìrìn bíi wákàtí méjì nínú ìrìn àjò náà kí Soara tó rọra lajú. Ó rí i pé gbogbo inú ọkọ̀ òun ló dákẹ́ mẹ́rinmẹ́rin. Gbogbo àwọn tó ti ń sọ̀rọ̀ láti ìgbà tí wọ́n ti bẹ̀rẹ̀ ìrìn àjò náà ló ti dákẹ́ bí adágún omi. Ó wo Àjàyí, ó rí i pé ó ti sùn lọ fanfan. Ó yí ojú sẹ́yìn, ó sì rí i pé gbogbo àwọn èrò ọkọ̀ tó kù òun náà ló ti sùn lọ. Ó rọra kojú síwájú padà, ó sì rí i pé òun àti dírẹ́bà nìkan làwọn ò tíì sùn. Ó dijú mọ́lé padà, òun náà sì pè rọrọ. Lẹ́yìn ìṣẹ́jú díẹ̀, dẹ́rẹ́bà ọkọ̀ náà mú ẹ̀rọ ìbánisọ̀rọ̀ rẹ̀, ó sì ń bá ẹnìkan sọ̀rọ̀ lódì kejì lọ́hùn-ún. Ó ní, wéré pé mo lérò pé gbogbo ètò ló ti tò. Okùn ti mẹ́ran o, n ò ní pẹ́ dé ọ̀dọ̀ yín, ẹ sáà bá mi ṣètò tèmi sílẹ̀. Ó já ìpè náà lẹ́sẹ̀kẹsẹ̀. Soara bẹ̀rẹ̀ sí ní rò pé àṣé ọkọ̀ àwọn tí wọ́n ní wọ́n ń fi ènìyàn sí oògùn owó òní àwọn wọ̀. Abájọ tí gbogbo èrò inú ọkọ̀ fi sùn láti ẹ̀ẹ̀kan tí wọn ò ti lè jí rárá. Dẹ́rẹ́bà sọ fún ẹni tó pè pé kí wọ́n bá òun ṣètò kalẹ̀ torí okùn ti mẹ́ran. Soara rẹ́rìn sínú, ó rò pé ọkùnrin yìí ò mọ nǹkan kan. Kò mọ̀ pé gbogbo ẹran tí okùn bá mú òun náà kọ́ ní ọdẹ lè kú gìrì pa. Ẹgbọ́n náà, ṣé bí wọ́n ní ká má wọ ọkọ̀ mọ́ lẹ́sẹ̀ títì torí àwọn ajínigbé. Gáràjì ọkọ̀ òun la tún ti lọ wo èyí báyìí o. Ṣé pé kò wá sí ibi tí ewu ò sí mọ́ lórílẹ̀‐èdè yìí ni? Tó bá jẹ́ bẹ́ẹ̀ ni, a jẹ́ pé iṣẹ́ pọ̀ fún wa láti ṣe nìyẹn. Soara rọra lajú, ó sì fi ọgbọ́n wo dẹ́rẹ́bà náà. Túnjí Oyèlànà tó ti pa orin tó ń kọdà. Bẹ́ẹ̀ ni dẹ́rẹ́bà ọkọ̀ náà ń fi orí jó sí orin náà bó ti ń wa ọkọ̀ náà lọ. Ó jọ pé inú rẹ̀ dùn pé ọwọ́ ti dẹ fún òun lẹ́yìn tí òun bá já gbogbo àwa èrò tó wà nínú ọkọ̀ fún àwọn ará òun. Ọkùnrin náà bẹ̀rẹ̀ sí ní kọ orin tí Túnjí Oyèlànà ń kọ lọ́wọ́ tẹ̀lé bó ti ń kọ. Bẹ́ẹ̀ ló ń gbóhùn sókè tantan bí ó ti ń kọrin náà sókè tó. Síbẹ̀ ẹnikẹ́ni ò jí nínú àwọn èrò tó wà nínú ọkọ̀. Soara rò pé ó ti kun àwọn èrò yìí lóorun ni. Bí ọkùnrin náà ti ń bá Túnjí Oyèlànà kọ orin tó ń kọ lọ́wọ́, Soara rẹ́rìn sínú, ó rò pé ó jọ pé ọkùnrin awakọ̀ náà ó kàn ń kọ orin náà lásán ni, kò fi ọkàn sí àwọn ọ̀rọ̀ tó wà nínú orin náà nítorí pé ohun tó ń dúró de ọkùnrin awakọ̀ náà òní orin náà fi ọgbọ́n sọ fún un. Dẹ́rẹ́bà náà tún bẹ̀rẹ̀ sí ní rán ẹnu mọ́ orin náà tẹ̀lé Túnjí Oyèlànà báyìí pé wàá jìyà wàá jẹ̀wé ìyà o, wàá jìyà wàá jẹ̀wé ìyà o, bọ́wọ́ mi bá tẹ̀ ẹ́ ó kẹràn, bọ́wọ́ mi bá tẹ̀ ẹ́ ó kẹràn o, wàá jìyà o ara wàá jìyà o wàá jẹ̀wé ìyà. Ẹ̀rín pa Soara, omi orí. Ó kù díẹ̀ kí wọ́n wọ ìlú Ìbàdàn. Òní Soara ṣàkíyèsí wípé ọkọ̀ náà ti yà kúrò ní ojú pópó sí ọ̀nà ìlérúkú kan báyìí. Ó tún rò pé àṣé òtítọ́ ni pé àjà ilẹ̀ wà ní ibì kan. Wọ́n ti máa ń sọ tipẹ́. Inú ìwé ìròyìn òní mo ti máa ń kà á. Mo sì tún ti rí díẹ̀ nínú móhùnmáwòrán tí àwọn gómìnà kan àti àwọn agbófinró àti àwọn ìkànnì àwùjọ ń bá àwọn tí wọ́n ká mọ́ ibẹ̀ parọ́ pé wọ́n ń ṣe eré àgbéléwò níbẹ̀ ni. Òní wọn ò fojú rí. Gọ́ngọ́ yóò sọ lónìí, òkò ìjà yóò tẹnu ìbọn jò. Òní wọn yóò dẹ́kun pálapàla, lálà yóò lù lónìí. Lẹ́yìn ìrìn wákàtí kan tí wọ́n ti yà sí ọ̀nà ìlérúkú náà, wọn ò pàdé ẹnikẹ́ni tàbí ọkọ̀ kankan. Gbogbo ọ̀nà náà ló dá páropáro. Òjijì òní Soara bẹ̀rẹ̀ sí ní gbọ́ ìró ọkọ̀ kan bọ̀ ní iwájú wọn. Ó rọra lajú, ó sì rí ọkọ̀ èrò mìíràn tó ń bọ̀ ní ọ̀kánkán. Ó tún pe rọrọ padà lẹ́sẹ̀kẹsẹ̀. Bí ọkọ̀ náà ti pàdé ara wọn, àwọn méjèèjì dúró, wọ́n sì kí ara wọn dáadáa. Dájúdájú àwọn dẹ́rẹ́bà ọkọ̀ méjèèjì kì í ṣe àjòjì ara wọn. Dẹ́rẹ́bà ọkọ̀ àwọn Soara ní, ọmọ ìyá, a kú ọrọ̀ ajé. Dẹ́rẹ́bà ọkọ̀ kejì náà sì dáhùn dáadáa, ó ní, ọrọ̀ ajé nìyẹn o, wọ́n tilẹ̀ ṣe mí dáadáa lọ́tẹ̀ yìí. Owó àwọn abo ó tún ti lé sí i dáadáa. Ṣé ní tòótọ́? Bẹ́ẹ̀ ni o, òòrí tí mò ń rẹ́rìn lọ sílé ni. A jẹ́ pé ọwọ́ mi náà dẹ dáadáa lónìí nìyẹn. Dẹ́rẹ́bà ọkọ̀ ọ̀tọ̀ ní, abo ló pọ̀jù nínú wọn àbí? Bẹ́ẹ̀ ni, mo kí ọ kú oríire o. Soara rò sínú pé ọkùnrin náà kò ní délé láyọ̀. Ẹsẹ̀kẹsẹ̀ òní Soara ya méjì tí ọ̀kan sì pòórá dé inú ọkọ̀ tí wọ́n pàdé lọ́nà náà tó jókòó ti dẹ́rẹ́bà ọkọ̀ náà ní iwájú. Ṣùgbọ́n dẹ́rẹ́bà ọkọ̀ náà mọ̀ pé ẹnikẹ́ni jókòó ti òun. Lẹ́yìn tí àwọn méjèèjì kí ara wọn tán, wọ́n síná,
olúkálùkù sì fi orí lé ibi tó ń lọ. Ọkọ̀ tí Soara wọ̀ náà ò tí ì rìn jìnnà tí dẹ́rẹ́bà ọkọ̀ náà fi wo ìwògbè ẹ̀gbẹ́ ọkọ̀ rẹ̀ tó sì rí èéfín iná kan tó ń jó hìhìhì lẹ́yìn wọn. Bẹ́ẹ̀ ni iná náà ń ta pùpùpù. Ara fún ó rò pé ṣé kìí ṣe ọkọ̀ ọ̀rẹ́ òun tó kọjá láìpẹ́ yìí ló ti ní ìjàmbá yẹn. Ó tẹ bírèkì ọkọ̀, ṣùgbọ́n ó tún rò pé òun gbọ́dọ̀ gbé àwọn èrò inú ọkọ̀ òun dé ibi tí òun gbé wọn lọ kó tó di pé wọn yóò bẹ̀rẹ̀ sí ní jí. Orí èrò yìí ló wà tí ẹ̀mí Soara tó jáde lẹ́ẹ̀kan fi tó padà sínú Soara padà. Ó ti dá sẹ̀ríà fún ọlọ́kọ̀ tó kọjá lára wọn náà tán. Soara bẹ̀rẹ̀ sí ní rò pé ṣé oògùn oorun náà wá ran Àjàyí ni. Ìdọ̀bálẹ̀ ejò kò sáà gbọdọ̀ sí ilẹ̀ lókùn. Àṣàsí kì í ran ọmọ láńgidi. Ó wojú Àjàyí, Àjàyí rọra lajú, ó sì rẹ́rìn-ín. Ó fún Soara lọ́wọ́ pé òun ò sùn rárá, òun kàn ń pirọrọ ni. Soara náà fún lọ́wọ́ pé ó ti yé òun. Ọkọ̀ tó gbé àwọn Soara náà páàkì ní iwájú ilé ńlá régédé kan báyìí tó dá wà nínú igbó kìjikìji. Ilé náà rẹwà bí ààfin ọba ni. Gbogbo tó lè mú ìgbé ayé rọ àwọn olùgbé ilé náà lọ́rùn pátá òun ló wà níbẹ̀. Àwọn òṣìṣẹ́ sì kún ibẹ̀ jàrá. Bí ọkọ̀ wọn ti dúró làwọn ọkùnrin mẹ́fà kan ti sáré wá pàdé wọn. Bí wọ́n ti dé ọ̀dọ̀ wọn òní wọ́n kí dẹ́rẹ́bà náà dáadáa. Ìbéèrè tí ọ̀kan nínú wọn kọ́kọ́ béèrè ni pé ṣé abo ẹran pọ̀ nínú wọn dáadáa, torí ọyàn àti ojú ara wọn ò ní àwọn oníbàárà wọn tó ń bọ̀ lọ́jọ́ náà ń béèrè fún. Àwọn tó sì wà nílẹ̀ wọ̀nyí wọn ò tó nǹkan kan. Ọkùnrin náà na ọwọ́ sí àwọn tó wà nílẹ̀. Soara rọra yí ojú láti wò wọ́n. Ó sì rí tí wọ́n so àwọn ènìyàn náà lọ́wọ́ àti ẹsẹ̀ ní ibi tí wọ́n mú wọn jòkó sí lábẹ́ igi kan báyìí. Obìnrin 4 àti ọkùnrin 14 ni Soara yára tètè rí kà nínú wọn tó fi sáré dijú padà. Ó rò pé dájúdájú àwọn èrò tí ọkọ̀ tí àwọn pàdé lẹ́ẹ̀kan wá já sílẹ̀ gbọ́dọ̀ wà nínú àwọn èrò náà. Ọ̀kan lára àwọn ọkùnrin náà ṣí ilẹ̀kùn ọkọ̀, ó sì bẹ̀rẹ̀ sí ní dè àwọn obìnrin inú wọn lọ́wọ́ pẹ̀lú okùn. Bẹ́ẹ̀ ló mú wọn sọ̀kalẹ̀ tó sì lọ mú wọn jókòó sí ibì kan. Ilẹ̀kùn wájú ọkọ̀ ṣí, ọkùnrin kan sì ń gbìyànjú àti fa Soara kalẹ̀ nínú ọkọ̀. Bí ó ti fi ọwọ́ kan Soara, òun ló pariwo tó sì sún sẹ́yìn díẹ̀. Ó ní alágbára òun ni eléyìí. Ọ̀kan nínú wọn tó ṣẹ̀ṣẹ̀ ń jáde bọ̀ láti inú ilé ní alágbára báwo. Níwọ̀n ìgbà tó ti dé ibi tí ó wà yìí, ó ti di ẹran ẹbọ. Ọkùnrin tó sọ̀rọ̀ náà súnmọ́ Soara, ó sì fa òun àti Àjàyí sọ̀kalẹ̀ nínú ọkọ̀. Wọ́n kó àwọn ọkùnrin tó kù nínú ọkọ̀ náà sọ̀kalẹ̀, wọ́n sì lọ kó gbogbo wọn sí ibì kan. Bí wọ́n ti kó wọn débẹ̀, òun ni gbogbo wọn jí. Ìgbà tí wọ́n rí ibi tí àwọn wà, kò sí ẹni tí ó sọ fún wọn tí wọ́n fi mọ̀ pé àwọn ti sìn rìn. Ọ̀kan nínú wọn tó pariwo fi ata ìyàpanu dáadáa. Wọ́n nà á bí màlúù tó kángun sí Fúlàní. Wọ́n sì ṣe ìkìlọ̀ fún wọn pé ẹnikẹ́ni tó bá mẹ́pẹ́kẹ́ nínú wọn dáràn. Sin ni gbogbo wọn wọ̀ bí ọbẹ̀ inú páànù. Wọ́n sì bẹ̀rẹ̀ sí ní gba ẹ̀rọ ìbánisọ̀rọ̀ àti owó tó wà lọ́wọ́ gbogbo wọn. Soara tún rọra lajú nítorí pé òun sì ń pirọrọ ní tirẹ̀. Bí ó ti lajú, òun ló rí pé àwọn tí wọ́n wà níbẹ̀ ṣáájú àwọn tí òun sáré fi ojú kà lẹ́ẹ̀kan pọ̀ ju iye àwọn tí òun rí lẹ́ẹ̀kan lọ. Àyà rẹ̀ já pa pé ṣé gbogbo àwọn ènìyàn wọ̀nyí náà sì ni àwọn kinní wọ̀nyí yóò pa láì bẹ̀rù. Ó rí tí àwọn tó ti dé ibẹ̀ ṣáájú àwọn ń wa ẹkún mu bí ọmọ tuntun. Ẹkún náà kò dá àwọn ọkùnrin inú wọn sí rárá. Dájúdájú ojú wọn ti rí nǹkan ní ibi tí wọ́n wà ní. Soara tún dijú padà. Ọ̀kan lára àwọn ọkùnrin tó wá kó wọn sọ̀kalẹ̀ nínú ọkọ̀ náà na ọwọ́ sí Soara. Ó ní ṣé bí eléyìí òun lẹ sọ pé ó ní nǹkan lára. Òun náà kọ́ ni kò tíì jí nínú wọn yìí. Nǹkan wo ló wà lára rẹ̀? Bó bá ní nǹkan lára, òun adùnmọ́ tó báyìí. Gbogbo wọn rẹ́rìn-ín. Soara rò sínú pé àwọn tó yẹ kó máa sọkún pé àwọn bá onílé ńlé lónìí, àwọn ló ń rẹ́rìn-ín yìí. Ọjọ́ tí a ó bá nù gágá òun lára máa ń yá ni. Àwọn ọkùnrin náà kúrò lọ́dọ̀ àwọn Soara, wọ́n sì wọ inú ilé lọ. Kò pẹ́ púpọ̀ tí wọ́n wọlé lọ tán, òun ni Soara gbọ́ ariwo ọmọbìnrin kan tòò nínú ilé lọ́hùn-ún. Gbogbo àwọn ènìyàn tó wà níbẹ̀ òun ló sún ara kìdí ẹ̀. Àwọn tí àwọn Soara bá níbẹ̀ sì tún bú sí ẹkún pẹrẹgẹdẹ. Ẹsẹ̀kẹsẹ̀ ló yé Soara pé ó ní láti jẹ́ pé wọ́n ti pa ọmọbìnrin náà ni, àti pé ara àwọn tó jókòó yìí òun ni wọ́n ti wá mú ọmọbìnrin tí wọ́n pa náà. Kò pẹ́ púpọ̀ tí Soara fi rí ọkùnrin kan tó ń jáde bọ̀ láti inú ilé náà pẹ̀lú igbá ọlọ́mọdé kan lọ́wọ́ tí ẹ̀jẹ̀ wà ní gbogbo ara igbá náà. Ó sì tún mú àdá lọ́wọ́ tí ẹpọ́n wà ní gbogbo ara rẹ̀ báyìí. Soara mọ̀ pé ẹ̀jẹ̀ ọmọbìnrin tí wọ́n ṣẹ̀ṣẹ̀ pa tán òun ló wà nínú igbá náà.
ọmọkùnrin náà gbé igbá náà lọ sí ibi ìkòkò kan báyìí tó wà ní iwájú ilé náà, ó sì da ẹ̀jẹ̀ tó wà nínú igbá náà sínú ìkòkò ńlá tó wà níbẹ̀. Bí ó ti ń da ẹ̀jẹ̀ náà ló ní, eléyìí ti kún o, ẹ sọ fún wọn kí wọ́n gbé ìkòkò mìíràn jáde. Àyà Soara já pa pé bí ìkòkò náà ti tóbi tó, ẹ̀jẹ̀ ti kún inú rẹ̀. Ó rò pé Ọlọ́run ló mọ iye ènìyàn tí wọ́n ti pa kí ẹ̀jẹ̀ tó kún inú ìkòkò náà, torí bí ènìyàn tilẹ̀ ń pa màálù bẹ́ẹ̀, ó ní iye màálù tí ènìyàn yóò pa kó tó lè rí ẹ̀jẹ̀ tí yóò kún inú ìkòkò náà, ká tó wá sọ ti ọmọ ènìyàn. Ọkùnrin kan tó ṣe ikùn dẹ̀ǹdẹ̀ kan jáde láti inú ilé náà, ó sì dúró sí iwájú ilé náà ní ọ̀kánkán. Lẹ́yìn ìṣẹ́jú díẹ̀, ó ní àwọn méjì kan jáde ní ẹ̀yìn rẹ̀, tí wọ́n sì ń gbé òkú ọmọbìnrin kan tí kò tíì ju ọmọ ọdún 22 lọ, tí wọ́n ń gbé jáde bọ̀. Soara tẹjú mọ́, ó sì rí i pé wọ́n ti fá ọyàn àti ojú ara rẹ̀ kúrò. Dájúdájú obìnrin tí wọ́n ṣẹ̀ṣẹ̀ pa náà ni. Bí wọ́n ti ń gbé jáde bọ̀, ó ní àwọn ènìyàn tó ti wà níbẹ̀ tẹ́lẹ̀ tó tún pùrú sẹ́kún, tí wọ́n sì ń sun ẹkún náà ní àsunsínú. Wọ́n gbé ọmọbìnrin náà lọ sí ibi kòtò kan báyìí, wọ́n sì ju òkú rẹ̀ síbẹ̀. Bí wọ́n ti ju òkú rẹ̀ sínú kòtò náà, ó ní ṣẹṣẹ tún ràn ẹ̀yìn. Soara mọ̀ lẹ́sẹ̀kẹsẹ̀ pé òkú ti pọ̀ nínú kòtò náà ni. Bí àwọn ọkùnrin méjì náà ti ju òkú náà sí kòtò tán, ó ní wọ́n rìn bọ̀ lọ́dọ̀ àwọn tí àwọn Soara bá níbẹ̀. Bí wọ́n ti rìn súnmọ́ àwọn ènìyàn náà, ni àwọn ènìyàn náà ń fi ìdí sún sẹ́yìn. Bí wọ́n ti dé ọ̀dọ̀ wọn, ó ní wọ́n na ọwọ́ sí àwọn obìnrin méjì kan. Ọkùnrin tó wà níwájú ìta lọ́hùn sì fi orí sọ fún wọn pé bẹ́ẹ̀ ni. Wọ́n fa àwọn obìnrin méjèèjì náà tí ọjọ́ orí wọn ò tíì ju 40 ọdún lọ dìde, wọ́n sì ń tì wọ́n lọ sínú ilé. Àjàyí rọra pé Soara, ó ní Soara, wọ́n fẹ́ lọ pa àwọn wọ̀nyí náà ni o, a ní láti tètè wá nǹkan ṣe o. A gbọ́ ti àwọn tí wọ́n ti pa kí a tó dé ibí, wọn ò tún gbọdọ̀ pa ẹnikẹ́ni mọ́ lẹ́yìn tí a ti dé ibí o. Ó ṣeun Àjàyí, mo ti lérò pé kí ó di alẹ́ tí wọ́n ní àwọn oníbàárà àwọn ń bọ̀, ká tó ṣòro ni, ká kúkú ṣẹ́ ogun náà lẹ́ẹ̀kan ṣoṣo. Mo gbọ́ tí ọ̀kan lára wọn sọ pé ọdún pàtàkì ń bẹ ní ibi tí a wà yìí lónìí. Èyí túmọ̀ sí pé bí gbogbo àwọn oníbàárà wọn ò bá tilẹ̀ wá lónìí, púpọ̀ nínú wọn gbọ́dọ̀ wà ní ibi àpèjẹ náà. Bí gbogbo wọn ò tilẹ̀ wá, èyí yóò fún wa lóore ọ̀fẹ́ láti fa gbòǹgbò igi ìbàjẹ́ yìí tú pátápátá. Ṣé o mọ̀ pé bí a bá gé igi ọ̀gẹ̀dẹ̀ tí a wú tìdítìdí, a máa padà sọ. Àjàyí ní èrò rẹ̀ dára o Soara, ṣùgbọ́n ta ló mọ iye ènìyàn tí wọn yóò ti pa nínú àwọn wọ̀nyí kó tó di àkókò náà. A ní láti wá nǹkan ṣe. Kò burú Àjàyí, iṣẹ́ bẹ̀rẹ̀ náà nìyẹn. Ó sì ti yẹ kí a wà ní ilé iṣẹ́ tó ń rí sí ètò ìrìnnà sí òkè òkun tó wà ní ìlú Ìbàdàn pẹ̀lú àwọn kúlúṣọ báyìí o. Soara yà sí mẹ́ta, àwọn méjì tó jáde nínú rẹ̀ sì dìde nílẹ̀. Ọ̀kan rìn lọ sí ọ̀dọ̀ ọkùnrin tó wà lẹ́nu ọ̀nà tó ní kí wọ́n lọ mú àwọn obìnrin méjì náà wá. Bí ó ti dé ọ̀dọ̀ rẹ̀ ló kó sí i nínú. Ọkùnrin náà ní, ẹ dá àwọn eléyìí padà, ẹ jẹ́ kí a sinmi díẹ̀ náà, torí àwọn díẹ̀ nínú àwọn oníbàárà wa sọ pé àwọn fẹ́ ọjà tí a bá ṣẹ̀ṣẹ̀ pa ni. Àwọn ọkùnrin náà dá àwọn obìnrin méjèèjì padà sí ibi tí wọ́n ti mú wọn, wọ́n sì padà wọ inú ilé lọ. Ọkùnrin náà tẹ̀lé wọn wọ inú ilé lọ. Àjàyí rẹ́rìn-ín, ó ní Soara, ọkùnrin mẹ́ta, kùkùté tí wọ́n mì tó ń mì wọ́n. Ẹnì kejì tó jáde lára Soara fi ọwọ́ lé Àjàyí ní èjìká. Ẹsẹ̀kẹsẹ̀ ó ní Àjàyí náà ya méjì. Ẹ̀mí tó jáde nínú Soara àti ti Àjàyí sì rìn lọ lọ́nà ìléruku tí wọ́n gbà wá. Soara ní, a ní láti dé Ìbàdàn. Bí àwọn méjèèjì ti rìn lọ, òun ni wọ́n parẹ́ mọ́ afẹ́fẹ́. Ní olú iléeṣẹ́ àjọ tó ń rí sí ètò ìrìnnà sí òkè òkun, àwọn èrò kún ibẹ̀ jàrá, kúlúṣọ, idì àti àwọn tó kù. Wọ́n ń wò fẹ̀tòfẹ̀tò. Ó jọ pé wọ́n ti ń retí Soara tipẹ́. Soara àti Àjàyí yọ lẹ́nu géètì ọ́fíìsì náà. Idì àti àwọn tó kù sì dìde láti lọ pàdé wọn. Wọ́n kí àwọn méjèèjì dáadáa. Soara ní, ṣé ẹ̀yin ti ṣe pásítọ̀tì yín tán ni? Kúlúṣọ ní, kò tí ì kàn wá, wọ́n ń pe orúkọ ènìyàn mẹ́wàá wọlé lẹ́ẹ̀kan ṣoṣo ni. Soara ní, ó ní láti jẹ́ pé ẹ̀pẹ́ kí ẹ tó dé nìyẹn, tí mo ti rò pé ẹ ó ti gba nǹkan tí ẹ fẹ́ gbà. Idì ní, a ò pẹ́ rárá, aago 10 kọjá ìṣẹ́jú 5 òun la dé ibí. Ẹsẹ̀kẹsẹ̀ láti ti kọ orúkọ gbogbo wa sínú ìwé tí wọ́n gbé sí ibẹ̀ yẹn. Àwọn tó ti wà ní ibí nígbà tí a dé ò sì ti ju 40 lọ. Bí kò sì tí ìwà kàn wá, òun ló ń yà mí lẹ́nu nítorí pé àwọn kan bá wa ní ibí ni wọ́n sì ti pè wọ́n wọlé, wọ́n ti gba ohun tí wọ́n fẹ́ gbà, wọ́n sì ti lọ. Soara wo aago ọwọ́ rẹ̀ wò, aago 3 kọjá ìṣẹ́jú 11.
ó mi orí, gbogbo wọn sì lọ jókòó sí àárín àwọn èrò tó kù tó ń ṣọ́ ìgbà tó máa kan àwọn. Àwọn ọkùnrin mẹ́rin kan náà dé bá wọn níbẹ̀, wọ́n sì jókòó sẹ́yìn àwọn Soara. Lẹ́yìn ìṣẹ́jú díẹ̀, ọmọbìnrin kan lára àwọn òṣìṣẹ́ àjọ náà wá bá àwọn ọkùnrin tó ṣẹ̀ṣẹ̀ dé náà, ó sì fi ẹnu kò wọ́n létí. Lẹ́yìn tí wọ́n sọ̀rọ̀ fún ìgbà díẹ̀ tán, ọmọbìnrin náà wọnú ilé lọ. Lẹ́yìn ìṣẹ́jú díẹ̀, ọmọbìnrin mìíràn tó wá ń pe orúkọ àwọn ènìyàn wọlé tó gbé ìwé tí àwọn èdè kọ orúkọ wọn sí nígbà tí wọ́n dé lọ́wọ́ jáde. Ó sì bẹ̀rẹ̀ sí pe orúkọ àwọn ènìyàn láti inú ìwé náà. Ìyàlẹ́nu ló jẹ́ fún Soara àti àwọn ènìyàn tó kù nígbà tí wọ́n pe orúkọ àwọn mẹ́rẹ̀ẹ̀rin tí wọ́n ṣẹ̀ṣẹ̀ dé náà pẹ̀lú orúkọ tí wọ́n pè. Àwọn ọkùnrin mẹ́rin náà dìde, wọ́n sì tẹ̀lé ọmọbìnrin náà wọlé lọ pẹ̀lú àwọn tó kù tí wọ́n pè. Lẹ́yìn tí wọ́n lọ tán, Soara kọjú sí àwọn idì, ó ní, ṣé àwọn eléyìí ti wà ní ibi tẹ́lẹ̀tẹ́lẹ̀ ni? Àwọn idì ní rárá. Soara ní, kí ló wá ń ṣẹlẹ̀? Bàbá kan tó jókòó ti Soara ní, ẹ jẹ́ mọ́kàn kúrò níbẹ̀. Ìgbà tí Ọlọ́run bá sọ pé ó tó máa kàn wá ni o. Àti ìjẹta òní mo ti ń wá tí mo sì ní tètè kọ orúkọ sílẹ̀, kò tí ì kàn mí láti ìjẹta náà. Àwọn tó rí owó ìbọ̀nú fún wọn nìkan òní wọ́n ń pè wọlé. Mẹ̀kúnnù orílẹ̀-èdè yìí wọn ò mà ráyé wá. Soara dákẹ́ lọ gbárí, ó doríkodò. Lẹ́yìn ìṣẹ́jú díẹ̀, òun ló gbójú sókè. Ojú rẹ̀ ti yí padà, ó pọ́n kankan bí ojú amugbó. Ó dìde fùú, ó sì ní kí àwọn àjàyí tẹ̀lé òun ká lọ. Tààrà ẹnu ọ̀nà àbáwọ ọ́fíìsì àjọ náà òní wọ́n forí lé. Bí wọ́n ti dé ẹnu ọ̀nà, òní ẹ̀ṣọ́ aláàbò kan tó wà ní ibẹ̀ dá wọn dúró pé wọn ò lè wọlé bí kì bá ṣe pé wọ́n pè wọ́n wọlé. Ẹ̀ṣọ́ aláàbò náà fi ọwọ́ ti Soara láyà padà bí Soara ti ń gbìyànjú àti wọlé. Ọ̀tá súnmọ́ ẹ̀ṣọ́ aláàbò náà, ó sì fún un ní ìgbà tí wà bíi pé àrá sán. Ìbọn jábọ́ lọ́wọ́ ẹ̀ṣọ́ aláàbò náà lẹ́sẹ̀kẹsẹ̀, ó sì fi orí gbá ìgànná. Ó dákú lọ gbanagandan lẹ́sẹ̀kẹsẹ̀. Bí wọ́n ti wọlé, òní Soara ní, ẹ tilẹ̀kùn yípa, àkókò ìdájọ́ òun la wà báyìí. Ẹsẹ̀kẹsẹ̀ òní Kanranjẹ́gbọ́n àti idì ni wọ́n ti ilẹ̀kùn náà pa. Tààrà ni Soara fi orí lé ẹnu ọ̀nà ọ́fíìsì ọ̀gá pátápátá àjọ náà. Bí ó ti dé ẹnu ọ̀nà tó kan ilẹ̀kùn ni ọ̀gá náà ní kó wọlé. Bí Soara ti wọlé, òní ọ̀gá náà ní, kí ni mo lè ṣe fún ẹ o? Soara ní, mo fẹ́ rí yín fún ọ̀rọ̀ pàtàkì kan ni. Ó sáà rí pé mò ń dá àwọn ènìyàn pàtàkì lóhùn lọ́wọ́. Ọ̀gá náà nawọ́ sí àwọn àlejò tó jókòó sí kọ̀rọ̀ kan. Ìgbà yìí ni Soara tó mọ̀ pé àwọn ènìyàn kan wà pẹ̀lú rẹ̀. Soara yí ojú sí ibi tí ó nawọ́ sí náà. Ìyàlẹ́nu ló sì jẹ́ fún un pé àwọn ọkùnrin mẹ́rin tó bá a lórí ìjòkó níta lẹ́ẹ̀kan tí wọ́n jókòó sẹ́yìn rẹ̀ ni. Wọ́n ti yára ṣe ìwé tí wọ́n fẹ́ gbà fún wọn tán. Soara fi ẹ̀gbẹ́ ẹnu rẹ́rìn-ín, ó ní, ọ̀gá, ohun tí ẹ ń ṣe yìí ò dáa rárá o. Àwọn ọkùnrin yìí bá mi lórí ìjòkó ni, kí ẹ tó wá pè wọ́n wọlé. Tèmi ò tilẹ̀ dùn mí. Àwọn bàbá àti ìyá àgbàlagbà kan wà ní ìta láti àárọ̀ tí ẹ ò tí ì pè wọ́n rárá. Bí ẹ ò bá tilẹ̀ wo ohunkóhun mọ́ wọn lára, ọjọ́ orí ń kọ́. Ọ̀gá náà bínú, ní àbíwèrè ní ilé yìí ni. Fún nǹkan tó ṣe yẹn, n ò tilẹ̀ fẹ́ rí ọ. Lọ sí ìlú míì lọ gba ìwé tiẹ̀, ìwé ẹranko yìí. Àwọn ọkùnrin mẹ́rin náà bú sí ẹ̀rín. Soara kọjú sí wọn ní, ó dá mi lójú pé ẹ̀yin wọ̀nyí ò ní àgbà gidi nílé. Àwọn mẹ́rẹ̀ẹ̀rin pariwo mọ́ Soara. Méjì nínú wọn fò dìde. Ọ̀kan lọ́ aṣọ mọ́ Soara lọ́rùn, èkejì fọwọ́ ta Soara láyà, ó sì gbá a létí. Bó tilẹ̀ jẹ́ pé kò rí ọwọ́ tó fi gbá Soara létí náà gbé sókè dáadáa nítorí ibi tí wọ́n wà họ́ díẹ̀. Síbẹ̀, ìgbà tí ó dùn bíi ká fẹnu ko obìnrin ẹni lẹ́nu. Soara wo àwọn méjèèjì sùn. Ó yíjú sí ọ̀gá àgbà ilé iṣẹ́ náà. Ọ̀gá àgbà ilé iṣẹ́ náà ní, tó o bá pẹ́ kó o tó jáde, wọ́n ó ti ilẹ̀kùn yìí mọ́ ọ. Wọ́n wá sọ pé kí àwọn ọmọkùnrin yìí kí wọ́n nà ọ́ dáadáa. Soara mi orí, ó ṣí ilẹ̀kùn ìta, ó jáde, ó sì pa ilẹ̀kùn náà dé padà. Bí ó ti rìn lọ sí ibi tí àwọn tó kù rẹ̀ dúró sí, ni wọ́n ń béèrè lọ́wọ́ rẹ̀ pé kí ló ṣẹlẹ̀. Soara ní kò sí nǹkan kan. Oníjàkùtẹ̀ wọn ó ti tẹsẹ̀ bọ àgìyàn eérún. Wọ́n ti fi ejò sábà ń tẹ́. Wọ́n ti jáwé bọnu lójú odi. Òní dandan, òní wọn yóò rí ìjà odi. Àwọn tó kù Soara rẹ́rìn-ín. Soara ní, ẹ máa bọ̀ níbí. Gbogbo wọn tẹ̀lé Soara lọ sí ibi àga gbọọrọ kan báyìí tó wà ní abẹ́ ilé gbawuya kan báyìí tó wà ní gbọ̀ngàn náà. Ó jókòó, àwọn tó kù náà sì jókòó tì í. Ó tún rí tábìlì mìíràn ní ọ̀kánkán tó ga díẹ̀ tó sì dàbí tábìlì tí àwọn ọmọ iléèwé alákọ̀ọ́bẹ̀rẹ̀ máa ń kọ̀wé lórí rẹ̀ látijọ́. Ó ní kí ọ̀tá àti idì kí wọ́n lọ gbé tábìlì náà wá. Bí wọ́n ti gbé tábìlì náà dé ni wọ́n gbé e síwájú Soara. Soara rẹ́rìn-ín. Ó ní, ìgbẹ́jọ́ ti tó báyìí.
kóòtù wa lónìí nìyí, ibi tí a ó ti ṣe ìdájọ́ ọmọ aláìgbọràn nìyí, ṣùgbọ́n a nílò ẹ̀rọ gbohùngbohùn àti búlálà àtòrìn àti pankẹ́rẹ́ tó bá jíire. Àjàyí ní ibo la ti wá fẹ́ rí àwọn nǹkan tó dárúkọ wọ̀nyẹn báyìí, n ò sì mú búlálà tèmi lọ́wọ́. Soara rẹ̀ ni ó ní ọwọ́ Àjàyí òun lọ̀yọ́ òun kájú, ṣé o ti gbàgbé ni pé Aláàfin ò rebi kan. Soara fi ọwọ́ òsì lélẹ̀, ó ní ẹ̀yin àlùjànnú ilé mi o, mo mà nílò gbohùngbohùn àti ọ̀pọ̀lọpọ̀ pankẹ́rẹ́ tó bá jíire. Ẹsẹ̀kẹsẹ̀ òní ilẹ̀ ti kún fọ́fọ́ fún pankẹ́rẹ́ àtòrìn àti búlálà lóríṣiríṣi. Àwọn Àjàyí pariwo ọlọ́wọ́ idán. Ariwo wọn ta sí ọ̀gá àgbà ilé iṣẹ́ náà létí. Ó jáde síta pẹ̀lú ìbínú, ó sì rí Soara àti àwọn tó kù rẹ̀ níbi tí wọ́n ti ń pariwo. Ó ní ìwọ ọkùnrin wèrè yìí náà tún ni, ṣé bí mo ti sọ fún ọ pé wọn ò fẹ́ rí ọ ní gbogbo àdúgbò yìí? Ibo ni àwọn ẹ̀ṣọ́ aláàbò yìí wà náà? Àwọn Àjàyí wojú ọkùnrin náà pẹ̀lú ìyanu, wọ́n tún wojú Soara. Soara tó rọra fi ẹ̀gbẹ́ ẹnu rẹ́rìn-ín, ó ní òròmọdìyẹ ò máa wòdì, ìyá ìlú màsá. Bàbá àgbà kan bẹ lábúlé wa lọ́dún díẹ̀ sẹ́yìn. A máa fún alágbẹ̀dẹ rẹ̀ ọ̀gbẹ́ni Ògúngbèmí ní irin pé kó bá ń fi rọ ọkọ́. Gbogbo ìgbà tí Ògúngbèmí bá ti rọ ọkọ́ tán, òní bàbá yìí máa ń yẹ ọkọ́ náà wò, tí yóò ní ọkọ́ náà kéré sí irin tí òun fún alágbẹ̀dẹ òun. A ní Ògúngbèmí ti mú irin òun jẹ. A máa bá alágbẹ̀dẹ rẹ̀ yìí jà ní gbogbo ìgbà, ṣùgbọ́n ó ti ń bá alágbẹ̀dẹ náà jà tó, alágbẹ̀dẹ rẹ̀ ò bínú rí. A tún máa bẹ bàbá yìí ni pé kó má bínú, ọ̀rọ̀ ò rí bó ti rò ó. Àwọn ènìyàn wá bi Ògúngbèmí lọ́jọ́ kan pé pẹ̀lú ẹ̀gbin àti àbùkù tí bàbá náà fi ń lọ̀ ọ́, kí ló dé tó jẹ́ pé kì í bínú? Ògúngbèmí rẹ́rìn-ín, ó ní ẹ ò mọ̀ pé ọ̀gbẹ̀rì ni oníbàárà mi ni. Ọjọ́ tí ọ̀gbẹ̀rì bá sì tó jẹ òjé wò, òun yóò mọ̀ wípé ìyẹn alágbẹ̀dẹ ò ran irin. Ọ̀gbẹ̀rì eléyìí ò jẹ òjé rí, òní yóò jẹ òjé tí yóò mọ̀ pé a ju ara wa lọ. Ó ti lè máa ṣe tipẹ́, òní yóò dẹ́kun rẹ̀. Ẹ lọ mú un wá fún mi, kí ẹ sì kó àwọn ọkùnrin 4 tó wà nínú ọ́fíìsì rẹ̀ wá, ká yára sí ìdájọ́ wọn. Ọjọ́ ń lọ, ọ̀nà wa sì pọ̀. Soara ó ní kí wọ́n tún lọ kó wọn wá, káwọn yára sí ìdájọ́ wọn, torí ibi táwọn ń lọ ọ̀nà àwọn pọ̀, ọjọ́ sì ti lọ. Ẹ jẹ́ máa ṣẹnu nílé síbí níbi ìfún ti tòní. Ẹ má gbàgbé o, bẹ́yìn bá ní ìrànwọ́ láti ṣe lórí bí ìwé ìtàn Soara yóò sì di títẹ̀ jáde. Kò sí iye tó kéré jù, kò sì sí iye tó pọ̀ jù. Ẹ̀rọ ìbánisọ̀rọ̀ mi, account number àti email address mi òun lẹ̀ ń wò lábẹ́ fọ́nrán yìí. Ntọ́lọ́run bá fi sí yín lọ́kàn láti ṣe, ẹ̀yin náà ṣe. Lágbára Ọlọ́run Olódùmarè, àmì Soara wa o. Abíọ́dún ni mò ń jẹ́, bàbá mi ò ní lọ́láwùjẹ. Láìpẹ́ láì jìnnà, a tún máa pàdé, tá tún máa tẹ̀síwájú lórí ìtàn Soara, ìyẹn tó bá di ọjọ́rú Wednesday tó ń bọ̀ yìí pẹ̀lú àṣẹ Ọlọ́run Olódùmarè. Ó dìgbà kan náà.